gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó ti fi ọgbọ́n ó ti fi sọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí òmìnira tó fún àwọn ìjọba ìbílẹ̀ èyí tó ń pè ní local government autonomy tí bàbá náà sì jẹ́ kó dímọ̀ pé Tinubu fẹ́ dá òfin Nàìjíríà rú ni nítorí pé òfin Nàìjíríà ò fààyè gba kí ìjọba àpapọ̀ kó máa ṣe àkóso ìjọba ìbílẹ̀ àti wípé gbogbo bó ṣe òkúhùn fún àwọn ìjọba ìbílẹ̀ ní òmìnira náà kò lè ṣeé ṣe nítorí pé òǹkàlùkù yẹ kó dá ṣe ìjọba rẹ̀ ni. Ẹ rántí pé lọ́sẹ̀ bíi méjì sẹ́yìn ní Tinubu jà àjàyè nínú ẹjọ́ tó gbé gbogbo àwọn gómìnà 36 orílẹ̀-èdè yìí tó gbé wọn lọ sí ilé ẹgbẹ́ tó ga jùlọ pátápátá Nàìjíríà ní the Supreme Court of Nigeria lórí pé òun fẹ́ fún àwọn ìjọba ìbílẹ̀ lómìnira lábẹ́ wọn nítorí pé gbogbo owó tí wọ́n fi ń ránṣẹ́ sí ìjọba ìbílẹ̀ lóṣooṣù àwọn gómìnà ló ń gbèsè lé tí wọn kò jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn gómìnà tó sì jẹ́ pé ọ̀dọ̀ àwọn alága ìjọba ìbílẹ̀ tó sì jẹ́ pé àwọn adájọ́ wọ́n dá Tinubu àti ìjọba àpapọ̀ láre tó sì ní tààrà báyìí ní kí owó àwọn ìjọba ìbílẹ̀ kó máa lọ sápò wọn tí kì í ṣe ọ̀dọ̀ àwọn gómìnà mọ́. ṣá ọ nígbà tó ń sọ̀rọ̀ Fáyẹmí tóun náà ṣẹ̀ṣẹ̀ gbé ìjọba sílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì láàrin ọdún kan àti oṣù díẹ̀ sẹ́yìn ni ló máa sọ̀rọ̀ ní ibi ètò kan tí wọ́n ti ṣe ní ìlú Èkó nígbà tí Fáyẹmí ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mọ̀ pé kí àwọn tó ń wò pé nǹkan rere ni Tinubu ṣe ó ní kò rí bẹ́ẹ̀ o bàbá wo abala òfin Nàìjíríà ó ní ó ti fààyè gbà pé òfin Nàìjíríà ètò ìṣèjọba tá à ń ṣe náà ń pè ní federalism ó ní federalism yìí sì rèé ìjọba àpapọ̀ gbọ́dọ̀ máa darí ìjọba ìbílẹ̀ ó ní àwọn gómìnà ìjọba ìpínlẹ̀ ni ló lè sọ ohun tí ìjọba àpapọ̀ ìbílẹ̀ abẹ́ wọn yóò máa ṣe àwọn ni ó lè sọ pé irú ìjọba ìbílẹ̀ 13 fẹ́ 4 5 10 20 ní làwọn fẹ́ kò sí lọ́wọ́ ìjọba àpapọ̀ ṣùgbọ́n tán ní tí Tinubu bá wá ń ṣe tó ń ṣe yìí tó lóun fẹ́ fún àwọn gan ìjọba ìbílẹ̀ lómìnira ó ní bí ìgbà pé èèyàn fẹ́ fọwọ́ ba òfin Nàìjíríà ni kódà ó ní ìjọba federalism tá à ń lò èyí tí gbogbo àwọn ilẹ̀ Amẹ́ríkà náà tí aṣàwòkọ́ṣe wọn náà lò ó ní gbogbo wọn ò ṣe nǹkan tí à ń ṣe báyìí o ó ní gbogbo ìjọba ìpínlẹ̀ wọn ìlú ń dá ìjọba ìbílẹ̀ wọn ṣe àwọn ló mọ irú ìjọba ìbílẹ̀ tí wọ́n fẹ́ àti bẹ́ẹ̀ fẹ́ kó máa ṣiṣẹ́ tó sì níbi Tinubu bá rò pé ní tóun ṣe yìí yóò wúlò fún mẹ̀kúnnù tàbí aráàlú ó ní ká máa wò bọ̀ ó ní kò lè so èso rere àfi kí wọ́n jẹ́ kí ìpínlẹ̀ kó ní òmìnira tiẹ̀ kó sì máa ṣàkóso àwọn ìjọba ìbílẹ̀ tó wà lábẹ́ wọn. Bó tilẹ̀ jẹ́ pé Fáyẹmí kò sọ̀rọ̀ ẹni ìsọ àbùkù kò sì fi bà Tinubu jẹ́ kódà kò jẹ́ kó dímọ̀ pé aṣíwájú òun ni Tinubu ṣùgbọ́n táwọn ọmọlẹ́yìn Tinubu lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ti sọ̀rọ̀ náà di nǹkan míì mọ́ lọ́wọ́ tí wọ́n ló ń tàbùkù Tinubu ni àti pé ó ń yẹ̀yẹ́ olórí àwọn kódà wọ́n ń jẹ́ kó dímọ̀ pé kò dìgbà téèyàn bá búyàn tàbí lọ̀rọ̀ mọ́lẹ̀ kan tó mọ̀ pé ń sọ̀rọ̀ síyàn wọn lọ gbọ́ ọgbọ́n ní Fáyẹmí inú fi ń sọ̀rọ̀ sí Tinubu àti pé nítorí nǹkan tí àwọn gómìnà náà nígbà wọn wà lórí ìjọba tán rí jẹ lábẹ́ ìjọba ìbílẹ̀ àtàwọn ọmọ wọn tán fi sípò gómìnà tí wọ́n mọ̀ pé ìjẹná fẹ́ gbà lọ́wọ́ wọn èyí ló jẹ́ kí ọkùnrin náà kó máa sọ nǹkan tó ń sọ.